Àmọ̀kẹ́ ìyẹ̀rú ọ̀kí ni mi ọmọ bá sùjọkọ̀ ìjà kátàkìtì lọ́rọ̀ ó tọ̀fà èmi ọmọ láàrẹ búre ọkàn gbọ́dọ̀ jù kan bákan bá jù kan lè bàbá tó bí mi lọ́mọ ogun ní dálẹ̀. àṣẹ bàbá lákùn yìí ló bí ẹ̀dúró. torí pé tó bá yẹ pé àwọn èèyàn tú mi lẹ̀ lọ́hùn ni èmi ọ̀tún fúnra mi ajagajigi ogun èmi ajagbati ẹrù ogun fi máa lògbòlògbò yín máa nù. Ọdẹ́tókè lórí láyà ó ń túnran lórí so. níbo ní àyìnbó rí àwọn ìsọ ọba ó dà pé ó ní kó wá jẹ léyìn irun pátápátá ni o kábíyèsí látọ̀dọ̀ kábíyèsí. èmọdé adìyẹ bóyá kúmọ̀ lálẹ́. àti wá àtàwọn tó kù ẹ lọ sílé Ọdẹ́tókè ekulẹ̀ bá ń bẹ̀ ni èèyàn ni kódà bó ṣe wúrí àbágódóńgbò ẹgbẹ́ adé ààyè. àníkẹ́ ẹ̀ jẹ́ ká jáwọ́ kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀. torí bí mo ṣe wà yìí èmi máa ń jowó o tí n bá rọ́kùnrin mi lẹ́gbẹ̀ẹ́ mo lè yìnbọn pa. kò lè tó bá. èmi kò yí ọmọ ẹ̀ṣọ́ mahmudalele ajagbati ẹrù ogun fi máa lògbòlògbò yín máa nù èmi ọ̀pàkẹ́ bálákẹ́dárò afọ́jú ewúrẹ́ láta èmi mà ní. èmi ò tiẹ̀ lọ bí kankan bẹ́ẹ̀ bá ti lè sọ bí tá a lọ n ò lọ mọ́ níbo la ń lọ. ọ̀dà ọ̀fẹ́ mi bí tá a lọ mo fẹ́ mọ̀. ìlú ìyá mi la ń lọ láàlọ́ farasoko sí títí dìgbà tí rògbòdìyàn tí ìyá yín Ọdẹ́tókè dálẹ̀ nínú ìlú bàbá mi tí ó fi rodò lọ ọmọ mi. àbí Ọdẹ́tókè Àmọ̀kẹ́ ní ìlú Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. ẹ fọkàn yín balẹ̀ sẹ́ẹ̀rẹ́ mi Ọdẹ́tókè tẹ̀ ń wò yìí kúdẹ́ ti lé mi n ò ṣe fojú àgbàrá wò ẹ bá lòun lórí láyà ó fojú àgbàrá wò ẹ bọra ò bọ̀ lásán.